ṣẹ́rí Sunday Igboho ẹni ìṣubú ara kò ní ṣubú ẹ̀mí. àmín. gbogbo àwọn ìṣe pé kó wá dúró lójú ogun ọ̀hún máa pa. yóò rí ìran Kórà ṣán rí Mósè pa. níbo àwọn ló kú rọ́pò. ìran Dátánì ṣán rí Mósè pa. àwọn ló kú rọ́pò. wọ́n lè pa Mósè. wọ́n lè pa Mósè. èmi ò ń pe Sunday Igboho. mi ń pe Mósè rẹ̀ mi ń pe Mósè Yorùbá. ẹ wèrò lẹ́yìn ẹ̀ ti pin mọ́kẹ́ kó bá jáde wọn kàn ní ó wọlé ó yẹ kán lọ gbé kéèyàn wọlé bàbá rẹ̀ kán pé kán lọ gbé. àwọn Sowore náà. kó ṣọ́ra kó wọ́n jẹ́ káwọn lè gbé òun. Sunday Igboho tirẹ̀ yàtọ̀ epo òun do mẹ́gbọ̀n púpọ̀ Ọlọ́run sọ pé ó ń dúró yè. kò tiẹ̀ sọ. èsì Ọlọ́run sọ pé ó wà nínú àjò ẹ̀. àkáwọn èèyàn mi kúrò lóko ẹrú oyè sí Mósè jẹ olótù lè sì fi Mósè joyè ń bí sójòyè ń èsì ariwo yòówù parí pé kọ́ńkọ́. pé káwọn èèyàn ń sáfò lóko ẹrú. èèyàn lè bímọ mẹ́ta kí gbogbo ẹ̀jẹ̀ olùtùnú kẹ. láyé. tí mo ń sọ o Sowore ń lé ohun tí àlá tí ò lè ṣẹ ń lé Sowore ń lé o kó má wàá fẹnu kọ lọ́dọ̀ àwọn òun lẹ̀. ǹjọ́ kan yín Tibetan bàbá Tibetan mo fẹ́ràn wọn o ìgbọ́n náà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Mósè Orímọ̀ládé kàṣàkàṣà mọ́kùnrin tí ń fẹ́nu ó fẹsẹ̀ ẹlẹ̀ kó fẹsẹ̀ kọ ẹrù ló fi ń kọ ó tún ti yàwọ̀ sẹ̀lẹ̀ báyìí. ọ̀yàwó babaláwo bisikádẹ̀ wá sí ṣẹ́rí ti Gani Adams ààrẹ bàbá tí gòkè àgbà àwọn onílọ́wọ́ ó ti tó jẹ́ bẹ́ẹ̀ ni kó má ṣàárẹ̀ mọ́ lónìí ìyà ò ní jẹ́ mọ́. ìyẹn Ààrẹ Kakanfò. ìjọba Nàìjíríà rẹ̀ Gani Adams wà. mo ríran kan sáwọn ọlọ́pàá àti sójà àti gbogbo iṣẹ́ Bọ́lá Tinubu dẹ̀ pàṣẹ pé kí wọ́n máa lọ yẹ orúkọ wò. orúkọ yẹn kò bá ti jẹ́ Yorùbá kí wọ́n kó kúrò nílẹ̀ Yorùbá. bá lè ṣe ìyẹn náà má dáa. ìkọ́ ìbá tí ń jẹ́ orúkọ Ìgbò kan dárúkọ rẹ̀ padà sílẹ̀ Ìgbò. ìyẹn má dáa. kán kó tilẹ̀ Ìgbò kan kó ìbàjẹ́ tí kán má bọ̀ nílẹ̀ wa kẹ́. bẹ́ẹ̀ni ọmọ wa tó bá. mo rí kó ṣẹlẹ̀ rẹ̀. so ẹ̀yin èèyàn wa ikú dédé àsìkò yìí o ẹ káalẹ́ káàárọ̀ ẹ káàsán according to the time tá a bá bá yín ẹ tún gbọ́ bí lónìí o ẹ wá gbọ́ titun léyìí tí bàbá wa Ìtàròǹbí Olúwa rántí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́ tí wọ́n tún gbélẹ̀ gẹ́gẹ́ bí ohun Olúwa fún gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé bàbá tuntun ju gudugbẹ̀ẹ́lẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run sọ fún wọn pé tó báyìí làwọn rí ara ẹ̀ lẹ ti gbọ́ díẹ̀ mẹ́ ẹ̀ tí gbọ́n kankan ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò wọ́n kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ kẹ́ ẹ sì láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lórí ètò àdúrà àbóǹkóhun tẹ́ ẹ bá fẹ́ láti béèrè lọ́wọ́ bàbá. àmọ́ lónìí mi ò ní láǹfààní àti gbà yín lásìkò lọ títí torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ wọ́n ti ń sọ̀rọ̀ pé Olúwa wí eléyìí tó ń lágbára pẹ̀lú fífi àmì lọ́lẹ̀ ni pé tó tí ò bá rí bẹ́ẹ̀ báyìí ni kó rí ẹ wàá gbà wípé gẹ́gẹ́ bí ẹ ti mọ bàbá tẹ́lẹ̀ pé òwí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀ ni bàbá wa bàbá Másunkúnmọ́ jẹ́ ọmọ Yorùbá ẹ má jẹ́ ń gbà yín lásìkò mọ́ ẹ jẹ́ ń gbé yín tààrà lọ sọ́dọ̀ bàbá àmọ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀ lórí ohunkóhun tó bá dàbí poru yín lójú ó sì dá mi lójú pé Ọlọ́run Másunkúnmọ́ kò ní fi yín lẹ̀ kí ni wọ́n sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Gani Adams bàbá wa Akíntóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dédé àsìkò yìí ó jàre ìní lè dúró mọ́ ọ̀yà ẹ̀ ń ṣó lọ́dọ̀ bàbá. ẹ kú ọjọ́ méjì mẹ́ta o. ẹ wo ọjọ́ méjì mẹ́ta náà ni ẹ̀yin dúpẹ́ ara ẹni. ṣé mo dúpẹ́ o. tó bàbá ó tó ọjọ́ méjì mẹ́ta náà òun ló wá ní ká wò yí pé tó ohun tí gẹ́gẹ́ bí ìṣe yín àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìran orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé
ẹ dákun ẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ẹni tí Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀ níbo là ń lọ báyìí kí ló sì kàn pẹ̀lú gbogbo ẹ̀ lórílẹ̀‐èdè yìí tá a wà yìí. ẹ kú ilé gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ kóòtù ojíire o. wọ́n ń gbọ́. ẹ má bínú máa sọ ìyọ̀gbọ̀n Ọlọ́run rán mi wá ṣé nínú iṣẹ́ inú mi dùn ṣúkẹ́ o ṣáyọ̀ mi kún o pé mo kí n pé kẹ́ẹ̀ká hallelujah líbẹ̀ bá wà o. tọ́ hallelujah o. mo kí n ìbọ̀rúbọyè ṣíṣẹ́ o. mo kí n sàlámà lẹ́kún o. wàrámọ́tòláì wàbárakàtù ẹ káàlà. kú ayọ̀ òmìnira o bá a ti fẹ́ kó rí Olúwa ló ti rí bẹ́ẹ̀. àmín. Ọlọ́run ọ̀dà ṣé mo ń yọ̀ ọ̀dà. ká ní pé mo rólì iṣẹ́ nǹkan lùlù kí n máa jó kan máa rí pé mo ń jó inú mi dùn. tọ́ bá a ti fẹ́ orí Ọlọ́run ti ṣe. tọ́ ẹ̀yin kò jẹ́ kí n sinmi pé ó pẹ́ mo ti sọ̀rọ̀ kọ́lọ́n kò bá rán mi ní sọ̀rọ̀ kẹ́. bẹ́ẹ̀ ni. gbàtẹ́ ẹ bá ti rí mi lè kẹ́ gbàpọ̀ Ọlọ́run òmìnira Yorùbá ti dé. òmìnira Yorùbá ti dé. onígbàgbọ́ ẹ kò bá fara mọ́ kó lọ pokùnso. tọ́ kó kú dànù. oníṣègùn yìí kò bá oníbànlẹ̀ yìí kò bá fara mọ́ kó là pokùnso. kó kú. mùsùlùmí kò bá fara mọ́ kó là pokùnso. bí yóò sì gba Mẹ́kà lọ ni. ó dẹ̀ lè gba Sáúdí lọ́kọ́ máa lọ gbọ́hùn kọ́ bá máa tó lẹ̀ ń. níbo orílẹ̀ ń lù wọ́n tí orílẹ̀ ní Mẹ́kà. ẹ̀yin kò ìrílẹ̀ lé bàbá àti ìyá rẹ̀ kó lóun la tó lẹ̀ ní Mẹ́kà. ó lọ ṣàgbàṣe lọ́hùn. àrí Ọlọ́run rè wí mí o ikí ń sọ yín pé kẹ́ máa yọ̀ kẹ́ máa jó kẹ́ máa yọ̀. ẹ kí lè rí bàbá. a òmìnira lẹ̀ Yorùbá ti dúró. òmìnira ti dúró. Odùduwà Republic ni mo rí kan pé ṣé wọ́n kọ́ Gédégbé. síbẹ̀. wọ́n kọ́ Gédégbé wà. ṣé mo rí pé Nàìjíríà fàya. ṣé mọ̀ pé kì í ṣe wọ́n mọ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ. bẹ́ẹ̀ ni ẹ ṣẹ̀ṣẹ̀ máa wò. kó lọ bá tún ti sọ mi máa tún bèbí lọ́wọ́ lọ́n pé bó ṣe ń lọ yìí. ṣé kinní yóò ní yípadà yóò sọ mí rè mò ń sọ lọ́wọ́ yìí. òun rè mò ń wí lọ́wọ́ yìí o. Olúwa sọ iṣẹ́ mélòó sọ pé ọ̀la mo dẹ̀ sí olóòtú. mo ti wí ẹ pé kí kọ́mìnira ìbá máa dé ká máa ràn síyá sókè. òjijì ló máa jẹ́ kẹ́ ẹ. bẹ́ẹ̀ ni. ọba mi máa yàgbẹ́ sórí àpèrè. èmi àfẹ́ sá lọ́kọ̀ ìní sáyé òun. níbo ni ọgbà. ìtìjú ò pé kí màmá lé wọn. ìtìjú wa. ìtìjú wa. ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ lọ fọwọ́ sọ́bi tó ọwọ́ ń gbé kojú má bàa tì yín o. ẹ̀yin pásítọ̀ ẹ lọ fọwọ́ síbẹ̀ wọ́n ń gbé má tàwọn èèyàn wa mọ́ o. ẹ̀jẹ̀ tí rùn dọ́dọ̀ Ọlọ́run fẹ́ gbèjà o. ẹ̀yin àáfàá wa. àwọn yẹn tẹ̀ burú. ẹ fọwọ́ síbẹ̀ wọ́n ń gbé o. kí wọ́n fọwọ́ síbi ọwọ́ gbé. báàrọ̀ Ọlọ́run sọ mí. kí wọ́n jókòó ara wọn jẹ́. ẹ jókòó ara yín jẹ́ o. ilẹ̀ Yorùbá yìí ń lẹ̀sán fún wàrà àti fóyìn. àrẹ ká máa pàtẹ sójú ọ̀nà láyé ìgbà yẹn. ká máa fẹ́ ìdúfà bàbá máa fẹ́ ìdúfà àlà sára àpákó. ìyọ́n dẹ̀ máa ta kókò rán fi síbẹ̀ ṣé bá dáadáa lẹ́sà máa dẹkọ̀ wó líbẹ̀ ṣàgọ́. bẹ́ẹ̀ni. kí n ṣe yín. ìyẹn ni pé iye ìlà tí wọ́n fà sílẹ̀ ń re iye owó kẹ́ẹ̀bà fọ́n síbi ọwọ́ ń gbé ìdájọ́ Ọlọ́run ti dé o. gbogbo ẹ̀yin ìyá lọ́jà yìí jójó kan má bàa yọ yín lọ́jà. pé tó mìíràn bá dé wọ́n lè yọ wọn àbí. ẹ má jòjó ẹlẹ́yà mọ́. nígbà wo ni máàkù wọn ò ní kú tẹ́lẹ̀. kò yé mi. nígbà náà ní kú ń bẹ̀ tẹ́lẹ̀. òkú mọ́ ìlọsọ odidi alábàáhùn kọ òkú alábàáhùn kọ. ikú má bàa kú ìgbà ìsíkò ní kú. ẹni omi máa pa ẹni omi máa gbé lọ. Boko Haram ò ní rí pa. bẹ́ẹ̀ni. ẹni Boko Haram máa pa àrẹ ilé òní ìwó pákẹ́ ẹ̀ẹ́dẹ̀sẹ̀ ni máa pa wá. àmín. ìgégéré máa lékè igi àwa rè máa lékè ọ̀tá. àmín àmín àmín.
àti oníṣẹ̀ṣe àti babaláwo àti oníṣègùn àti pásítọ̀ àti wòlíì àtàláàfà àtàláàfà ẹ lọ jókòó ìrònú padà mo wí báàlì jọ sí o nígbà wọn lọ́ba ńlá ṣèpàdé mo ní ká ṣàpàdé yìí máa wúlò torí kí rọba lọ lógójì ọdún ìjọkàn òótọ́ bá dìde báyìí yọba àwọn àbá o gbogbo ẹ̀yìn tó lẹ̀ fún kẹ́ ń tó lẹ̀ fún Fúlàní kẹ́ ń sọdọ́mọ. àní mo ríran kan sáwọn ọlọ́pàá àti sọ́jà àti gbogbo iṣẹ́ Bọ́lá Tinubu dẹ̀ pàṣẹ pé kí wọ́n máa lọ yẹ orúkọ wò orúkọ yẹn kò bá ti jẹ́ Yorùbá kí wọ́n kó kúrò nílẹ̀ Yorùbá. bá lè ṣe ìyẹn náà má dà. ìkọ ìbá tí ń jórúkọ Ìgbò kan dárúkọ rẹ̀ padà sílẹ̀ Ìgbò. ìyẹn má dà. kán kó tilẹ̀ Ìgbò kan kó ìbàjẹ́ tí kán má bọ̀ nílẹ̀ wa kẹ́ ẹ. bẹ́ẹ̀ni ọmọ wa tó wà. mo rí kó ṣẹlẹ̀ rẹ̀ ẹ. àná ká ń bọ̀ kí mo ń bọ̀ láti rìn àjò wàá sọ ọmọ mi lórúkọ ọlọ́pàá kan kìíní bá mi sọ̀rọ̀ Yorùbá wà ìkejì bá mi sọ̀rọ̀ Yorùbá ìgbà máa débi kẹta mo ní kó jẹ́ kí kẹ́ni wà mọ́tò jẹ́ kí n kẹ́ni kẹta ní ẹ máa kojú mọ́ iye bàbá mi ẹ káàárọ̀ àmì ó ti ń dáàbọ̀ kẹ́ ó ti ń jọra wọn. ó ti ń jọra wọn òkú tó kó ẹpọ̀n tẹ́pọ̀n kóríkàkù máa lọ jẹ́ sí ẹ àwùjọ wọn àwọn ẹni tó wọn bá ṣàṣùpàdọ́gba tí wọn kó bá tẹ kó tẹ ẹpọ̀n tẹ àṣẹbí ṣàṣùpàdà máa wí náà àbíkẹ́ni pálápàlà yẹn ṣe iṣẹ́ inú mi dùn ṣòro máa yé tí ń dáadé ọmọ olódòdó tí ń ṣiṣẹ́ ẹni ó ti ń gbìyànjú. Bọ́lá Tinubu ń ṣiṣẹ́ ẹni tí ò dùn mọ́ kó forí sọlẹ̀ Bọ́lá Tinubu ń ṣe nǹkan ṣùgbọ́n ẹ̀bẹ̀ yìí mo ń bẹ Bọ́lá Tinubu wọ́n ti ṣe mú o. wọ́n ti ṣe mú. àwọn ilẹ̀ ló jẹ́ kó ń ṣe mú o. àlọ́nà wo. kúrúùbù àbíkẹ́ pọ́n ṣe. òkè ìjọba ìjọba ológun tó fẹ́ gbà. àwọn ilẹ̀ rẹ̀ yọ o. àwọn onílẹ̀ ló gbà. àwọn rẹ̀ gbà o ó tún sì kú méjì kàyé sọdún o. irọ́ ó kún kú méjì. ó kún kú àṣẹ kú rẹ̀ ń pè é ó kù dìtẹ̀ méjì. ìdìtẹ̀ méjì. wọn ò dẹ̀ ní rí Bọ́lá Tinubu mú. àmín. ó kún kú méjì. ojú ọ̀nà rẹ̀ kan máa ti pàdé rẹ̀. ẹ̀nà máa jọ jẹun láàárọ̀ ọjọ́ àìrìn máa tó rìn máa sọ̀nà ibi tó máa gbà. èèṣọ́ ọkọ̀ òfurufú o. ṣùgbọ́n òfò ọjọ́ kejì ọjà rán máa mú. òfò náà máa mú. Ọlọ́run sọ bá mi. mo fatiwáyé àti rọrùn mi mo fi ṣẹlẹ́rìí. ìyẹn tún lè o. iṣẹ́ àṣírí wọn máa tún gbégede obìnrin kan máa pẹ̀lú wọn. bàbá àmọ́ àwọn wo ní dínkù yìí. ààrẹ ṣé wọn ò dínkù mọ̀mọ́sì. ṣáwọn ọmọ Yorùbá ni àbáwọn Fúlàní. àwọn ìṣekọjá Yorùbá mélòó lẹ rí nù wọn. dámi lóhùn ẹ̀yin bá dẹ̀ mọ Yorùbá ọmọ Yorùbá mélòó ló wà kọ́ ọmọ Yorùbá bá wà ẹ wá ìyá rẹ̀ dáadáa kẹ́ wá bàbá rẹ̀. ṣé ìṣe kọ mùsùlùmí lọ́jọ́ kọ́ jọmọ Yorùbá a máa sọ Ṣàìbù mùsùlùmí Gàmbàrí Kàbírù Dáńgó. wọ́n máa sọ ọmọ mi lórúkọ lánàá wọ́n máa sọ ní wọn ẹ má fi Victoria síwájú o. láyé. Adétòrò. Àbẹ̀kẹ́. orúkọ gidi nu. orúkọ gidi mo fẹ́rẹ̀ ẹ̀. Ọláyídé. Àbọ̀lákòyídé ni mo kúrò lẹ́kọ̀ọ́ mo lọ gbé nù lé l'Abẹ́òkúta. bẹ́ẹ̀ni Ọláyídé. Ọláyídé wa. àwọn kankan máa pè ń Bànáìsì mí kàn tún mọ Bànáìsì. àwọn Victoria. ojú táwọn ẹlẹ́gàn. kí àwọn bá tún gbé mi Jémìsì alábàáṣe mẹ́rin dáwọ́ lóhùn. àmọ́ ti jẹ́ Jémìsì yẹn fọ́pọ̀lọpọ̀ ọdún. àwọn tí wọ́n gbogbo ẹ̀rọ retí mọ̀ mí pẹ̀lú orúkọ ẹrú méjèèjì Jémìsì mọ́. olùrántí ìtàró ń bìrè mú ń jẹ́ èèyàn gbàgbé akànnì. Ọlọ́run rántí gbàgbé. bàbá ẹ kú ohùn gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé kò sẹ́ni méjì tẹ́ ń gbọ́ ohùn ẹ̀ tó tayọ bàbá wa bàbá má sunkún mọ́
bẹ́ẹ̀ sì ṣe ń wọlé ẹ máa bá wa share ẹ tẹ share button dáadáa lórí ọ̀rọ̀ yìí. Bàbá mo ń gbọ́rọ̀ rẹ. láìpẹ́ yìí ìjọba Bọ́lá Ahmed Tinubu gbé ètò kan kalẹ̀. mo ní sọ pẹ̀lú ṣòwò rẹ o. ẹ sọ ẹ farabalẹ̀ àyè ń bẹ bàbá. inú ètò yìí ó pè ní ìdàgbàsókè South West, ìyẹn ní ilẹ̀ Yorùbá, ẹ̀yẹn ní South West Development Commission, ó dẹ̀ ṣe fúnlẹ̀ Yíbò náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Niger Delta là ń gbọ́. Ẹ dákun ìgbésẹ̀ Bọ́lá Tinubu yìí kí ló farajọ? Ṣé ìgbésẹ̀ yìí ti ẹ̀dá? Èdè ìwà mú kí àwọn gómìnà kí wọ́n ó dìde káwọn náà ó ṣèpàdé níbi tí ọ̀kan nínú àwọn gómìnà ilẹ̀ yìí Sanwó-Olú Babájídé tó ti sọ ojúlówó ọ̀rọ̀ yìí pé ká padà kí gbogbo àwọn ọba ó dìde kí wọ́n wá lọ kí wọ́n jẹ́ ká padà sí ìran àti ìṣe àwọn Awólọ́wọ̀ ìgbà náà, látàrí wípé àwa lògo adúláwọ̀. Ẹ dákun irú ìgbésẹ̀ tí Bọ́lá Tinubu gbé yìí kí ló farajọ? ṣe rí ìgbésẹ̀ yìí ń gbé ìgbésẹ̀ yìí dá wa o. ṣùgbọ́n wọn olúwa pé kí n sọ òun pé pátápátá rèèyàn máa ń fọ́jú o. kùnbọ̀kùnbọ̀ là á tẹ́tẹ̀. kùnàkùnà báyìí rèèyàn máa ń dẹ́tẹ̀ o. ojú àfọ̀ọ̀fọ́tá. torí kó bá kúrò níbẹ̀ kò bá ẹ má jẹ́ ká sọ̀rọ̀ èní o. mẹ́rò rí kí n tó máa sọ̀rọ̀ wọn lọ́hùn sọ mí o ni mo ń sọ o. ètò bá kú ń bẹ́ẹ̀. a ní padà síbi tá a ti wà, ibi kọjá tá a ti wà la máa padà sí o. ìdodo ọ̀rọ̀. ó rọrùn mo ṣe ń bẹ bàbá Bọ́lá Tinubu. mo fẹ́ràn rẹ o tó ló ń gé lábẹ́lábẹ́ wa o. bẹ́ẹ̀ni. ó ń gé lábẹ́lábẹ́ wa o. kan fi tí ń kan ilá àbíkẹ́ tí ń pè kan fi ilẹ̀ fún wa lẹ́kọ̀ọ́. olúkálùkù rè nílẹ̀ bàbá rẹ o. bẹ́ẹ̀ni. kó yanjú ẹ wa o, bí ò bá yanjú ẹ Ọlọ́run kò ní jẹ́ kó gé kábàámọ̀ jẹ́ o. ṣé ń gbọ́ ọba kó ń bẹ̀. ààrẹ gbogbo ohun tó ti fi àárọ̀ ọjọ́ kó jọ. àwọn tó wá fipá túká. wẹ́ẹ̀nì dá o, ṣé ò yẹ kó Bọ́lá Tinubu wà níwèé ìtàn rere títí dalẹ́ o. títí dalẹ́ o. bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. ká gún dódó ká tẹ̀ lọ́lọ́. a kì í mọ ọrin kàkà gúnyán ewùrà kó má lẹ̀ mọ́ o. kò sí. ìyàwó lọ́wọ́ náà ṣe ìṣe sọ síta káwé yìí àfihàn yìí o. bẹ́ẹ̀ni. yìí kò ṣeé sọ àbẹ̀nú débẹ̀ o. láàní mẹ́nu bàyà èèyàn ò ní rìnrìn orí ọmọ mi. ṣùgbọ́n wọ́n máa olóòtú. bàbá. mẹ́mọ̀ bóyá ó máa dọ́dọ̀ ẹ̀ ẹni ká lọ pín Nàìjíríà Ọlọ́run ti pín o. pé káwọn kúkú là á mọ́lẹ̀. ó là mọ́lẹ̀ o kó lóra ló máa lọ. yàtọ̀ sí èyí tí ń ṣe. mo fẹ́ràn rẹ̀. ó ti ń pín àwọn ohun ìjà kiri báyìí. ti ilẹ̀ Ìgbò ti wà nílẹ̀ Ìgbò. ti ilẹ̀ Yorùbá ti wà nílẹ̀ Yorùbá. ti ilẹ̀ Haúsá bá dẹ̀ bò lè pín pẹ̀lú Fúlàní kọ́ máa láyanjú rẹ̀ lọ. láàrin ara wọn àwọn ló ní ìṣòro. kan kó wálé. ṣáà gbogbo ẹni bá gbàbọ̀dì tóbi nira yìí ń bọ̀ yìí Ọlọ́run lóun máa fi mú wọn fọ́n fèrè fà á fún o. kó fi fà á. Ọlọ́run rè sọ bá mi o. kò sí wàhálà kó fi mú wọn fọ́n. ìran kóra dọ́tánì wà nílẹ̀ Yorùbá. àwọn ní òjìyàn. ìran Àbíráímù wà o. ṣùgbọ́n ṣọlọ́run sọ ń gbé gbogbo ẹni bá dìtẹ̀ sómìnira náà Yorùbá àrùn máa lọ. ọ̀tá Yorùbá dà lọ mọ́lẹ̀ kò ní gbérí mọ́. àlọ́mọ́lẹ̀ là ń lọ́ta. àlọ́mọ́lẹ̀ là ń lọ́ta. ọ̀tá òmìnira Yorùbá dà lọ mọ́lẹ̀. àlọ́mọ́lẹ̀ là ń lọ́ta. bá wọn lọ́hùn sọ mí rè ṣáàrí kẹ́kẹ́ ọba kan wá sọ pé òun lówó òun ní ọkọ̀ òfurufú. káàdà ọ̀gá kan bá lóun àrè eré ò tí ì tèrè olóòtú. bàbá. ń ro obìnrin sáré kó ń fọwọ́ dọ̀yàn mú o. kéré bá tó èrè ṣé obìnrin máa gbàgbọ́ ọmọ ọ̀yà ẹ̀. bẹ́ẹ̀ni. ìkan máa lọ sáwọ́ Èkó, ìkan máa lọ sí Bàdágìrì, ìkan máa lọ sí Ìbàdàn. ẹ ti rí ẹ ní sógun
gbogbo ohun tó wá kó sínú igbó wa ohun tó lódùmarè ń sọ mí wá o ohun èlò wa rán kó sínú igbó. ọ̀dà bàbá. mo ń gbọ́rọ̀ rẹ. gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ bọ̀ dákun ẹ gbọ́ láàrin Sunday Adéyẹmọ Ìgbòho Olódùmarè bàbá àti Owóyẹlé Sowore ọmọ Yorùbá làwọn méjèèjì, Gani Adams ọmọ Yorùbá làwọn méjèèjì, akíkanjú ni wọ́n. ra mẹ́tẹ̀ẹ̀ta. àwọn mẹ́tẹ̀ẹ̀ta. ṣé ó yàtọ̀ sí àwọn. ìyàtọ̀ wo ló wà ńbẹ̀? iṣẹ́ mi bébì lọ́wọ́ Ọlọ́run mi orí òkè Ìṣàbọ̀ ni mo ti la bébì. torí December 1, 2, 3 bẹ̀rẹ̀ gbogbo ayé máa péjọ sórí òkè yẹn. yẹn lórí òkè Ìṣàbọ̀. lórí òkè Ìṣàbọ̀ l'Abẹ́òkúta. ọ̀dà. ó wà níbẹ̀ ẹ̀yìn kóòtù. ọ̀dà. mo bẹ̀rẹ̀ mo ti la bébì. pé Ọlọ́run kí ìyàtọ̀ Sowore Sunday Ìgbòho Gani Adams. kí ló wá sọ? ìwọ̀n Olúwa sọ mí ó kẹ̀tẹ̀pẹ́ o. ẹ wí fún wọn. iṣẹ́ Sowore ń lé ààrẹ orílẹ̀-èdè. èèmọ̀ bó ń lọ. mo dẹ̀ ti sọ̀rọ̀ rẹ̀ omi kan làrán jíṣẹ́ fún pé kó padà sílé. ẹ sọ̀nà lìbò ń tọ̀. kò sọ́nà ń bẹ̀. ẹ sọ̀nà líbẹ̀ ó kàn fẹ́ mi ọmọ ọlọ́mọ ṣòfò wa. tí wòlíì kan bá dẹ̀ sọ pé ọ̀nà wà ń bẹ̀ ẹ̀jẹ̀ kóbìnrin má tàtọ̀rìn kọkùnrin má tàtọ̀rìn kẹ. káwẹ́ ni máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. gbogbo ẹni tó bá ń sọ wọn lọ́hùn kò sọ ó máa kúkú oró wa. báwa. èmi mẹ́wàá júwe ewé mẹ́wàá júwe egbò. wọn Ọlọ́run rán mi sí mo ń sọ o. Sowore ń lé ohun tí àlá tí ò lè ṣẹ ń re Sowore ń lé o. kó má wàá fẹ́ ẹnu kọ lọ́dọ̀ àwọn òun lẹ̀. ǹjọ́ kan yìí tíbẹ̀ tó bàbá tíbẹ̀ tán mo fẹ́ràn wọn o. ìgbọ́n náà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Mósè Orímọ̀ládé kàṣàkàṣà. mọ́kùnrin tí ń fẹ́nu ó fẹsẹ̀ ẹlẹ̀ kó fẹsẹ̀ kọ ẹrù ló fi ń kọ. ó tún ti yàwọ̀ ṣẹlẹ̀ báyìí. ó yàwọ̀ babaláwo bí sí kádẹ̀ wá sí. ṣẹ́ẹ́rì ti Gani Adams. ààrẹ bàbá tí gòkè àgbà àwọn onílọ́wọ́ ó ti tó jẹ́. bẹ́ẹ̀ ni kó má ṣàárẹ̀ mọ́ lónìí. ìyà ò ní jẹ́ mọ́. ní Ààrẹ Kakanfò. ìjọba Nàìjíríà rẹ̀ Gani Adams wà. òun jọba Nàìjíríà ó ti pẹ́ yìí bàbá ti sọ pé ẹni fi òun joyè rẹ̀ máa ṣígun òun. ìgbà yìí yẹn dẹ̀ lọ kọ́lọ́hún sí lọ́wọ́ iṣẹ́ ọ̀run rẹ̀ rẹ o rẹ̀ sì ń fi sí à. bẹ́ẹ̀ni ìyẹn Aláàfin àná. Aláàfin àná. ọba Lámídì Láyọ̀ọ́lá. ẹ má pé Gani bàbá Gani Adams ẹ má pè mọ́ pé lórúkọ o. ẹ̀dẹ̀ rò pé ẹ bá tẹ̀lẹ̀ jù mí lọ dẹ̀rẹ̀ máa fi jù mí lọ o. bẹ́ẹ̀ni. Ọlọ́run òótọ́ ká bá jù mí lọ dẹ̀rẹ̀ máa fi ẹ lè fowó jù mí lọ ká fi pò jù mí lọ. kẹfẹ́ èèyàn mi mọ̀ jù mí lọ èmi mọ̀ òun bí mo ti wá l'Abẹ́òkúta o. bẹ́ẹ̀ni ọjọ́ orí yìí ńkọ́. àwọn ríra lọ́jà tó kú. Sangros lẹ́kọ̀ọ́ ń ta. láyé. ṣẹ́ẹ́rì Sunday Ìgbòho. ẹni ìṣubú ara kò ní ṣubú ẹ̀mí. àmín. gbogbo àyìn sọ pé kó wá dúró lójú ogun ọ̀hún máa pa. rí ìran Kórà ṣán rí Mósè pa. níbo àwọn ló kú rọ́pò. ìran Dátánì ṣán rí Mósè pa. àwọn ló kú rọ́pò. àwọn lè pa Mósè. àwọn lè pa Mósè mi ò ń pe Sunday Ìgbòho. mi ń pe Mósè rè mi ń pe Mósè Yorùbá. ẹ wèrò lẹ́yìn ẹ ti pin mọ́kẹ́ kó bá jáde wọn kàn ní ó wọlé ó yẹ kán lọ gbé kéèyàn wọlé bàbá rẹ̀ kán pé kán lọ gbé. àwọn Sowore náà. kó ṣọ́ra kó wọ́n jẹ́ káwọn lè gbé òun. Sunday Ìgbòho tirẹ̀ yàtọ̀ epo òun ń do mẹ́gbọ̀ púpọ̀ Ọlọ́run sọ pé ó ń dúró yè. kò tiẹ̀ sọ. èsì Ọlọ́run sọ pé ó wà nínú àjò ẹ̀. àkáwọn èèyàn mi kúrò lóko ẹrú oyè sí Mósè jẹ.
olóòtú bàbá lè sì fi Mósè joyè ń bí sójòyè ń èsì ariwo yòó pariwo kọ̀ọ̀kan pé káwọn èèyàn sáfù lóko ẹrú. èèyàn lè bímọ mẹ́ta kí gbogbo ẹ̀jẹ̀ olùtùnú kẹ. láyé. Ọlọ́run sọ pé mi kí n má dògún àbúrò mi kan dẹ̀dí ọmọ mi pàápàá kí bàbá wọn bá gbà la máa fún wa máa gbalẹ̀ bàbá wa padà wọn lọ́wọ́n àti ẹ̀ lẹ́yìn. Mo wà lẹ́yìn ẹ̀sùn wọn mẹ́rin lọ jẹ́jọ́ o mẹ́rin lọ sọ̀tọ̀ ní kóòtù bíbélì ni mo mọ̀ díẹ̀ bíbélì tí mo dẹ̀ mọ̀ rèé bíbélì kébí má pa mí rèé mo mọ̀ tòṣì àwọn kan lọ kẹ́kọ̀ọ́ bóyìnbó bá ti pọ̀ jù jìbìtì àwa ń bẹ Sunday Igboho má bá ṣẹ̀rẹ̀ lọ kàn má dìtẹ̀ mọ́ ọjọ́ ayọ̀ rẹ ti dé o nígbà tí mo lọ béèrè lórí òkè mo rí bàbá Yorùbá Professor Banji Akíntóyè. Professor ṣé mo rí pé wọ́n tún ṣe gbé sẹ́sẹ̀ wọ́n ń wẹ̀ wọ́n wá ń wọ aṣọ tuntun mi Ọlọ́run kí lè bá máa yẹ kí bàbá ẹ̀ kú ọṣẹ Ọlọ́run pé òun fọjọ́ kó òun fọdún kọdún rẹ̀ ó ti ẹ̀ kàn kú nítorí wọ́n gbé dání rẹ̀ kò tí wọ́n ṣe tí kú o gbogbo àṣà àti àbí wọ́n ń ṣiṣẹ́ lé wọn lórí olójoojúmọ́ ránṣẹ́ o bẹ́ẹ̀ni ṣùgbọ́n òfò ọjọ́ kejì ọjà wà ẹni bá létí kó gbọ́ ohun tí mo ń gbọ́. tó bàbá ìjọba ìlú òyìnbó ìdáhùn aláàmú o. kò tí ì dáhùn láàmú ara. láìkọ́ bá máa doṣù kẹta ọdún níparí oṣù kẹta Donald Trump àbíkẹ́ ti pè. Donald Trump. àti àwọn lọ́balọ́ba láàrẹ̀ wọ́n máa gbé òfin tuntun dé. ọ̀dà ó dìgbà yẹn náà. wọ́n máa lé oníkálukú wálé o. ẹni tó bá lùfin. sọ̀rọ̀ òfin wọ́n máa wófin sí wọn lẹ́sẹ̀ wa. ọ̀yà. òfin kò sí inú ìwé wọn wọ́n máa gbé jáde. ní titun. kọ́ńdẹ̀ tó ṣe orílẹ̀-èdè wa ti gbọ́dọ̀ bọ̀rí lọ́wọ́. àmín. olótú. bàbá. kì í kọ̀rọ̀ mi kún. mo kà kún. gba mi máa so ìbò bí ọ̀pẹ rẹ̀. mo ń gbọ́ yín bàbá. mo yóò dìgbà yẹn wọ́n bá pín orílẹ̀-èdè yìí tí Yorùbá bá dá dúró kó orílẹ̀-èdè yìí tó nítura. gbogbo ogun tí ó ṣẹlẹ̀ rírè wọ́n máa ṣẹlẹ̀. àgbà tó ń bá jẹ́ kí Ísírẹ́lì ó lọ. ogun 10 rán fìjà Fáráò àti ìlú ẹ̀. gbogbo ẹni bá ń gbógun ti Yorùbá kó má retí ogun 10 yẹn. bá wa ikú àgbọ̀sọ́gbàdùn ẹkún àjọsùn ẹkún mọ̀ pé ẹkún 3 rè wà. ẹ ṣàlàyé ẹ bàbá. ẹni kò bá jẹ́ kí Yorùbá lọ tó bá lọ́wọ́ pé kò ní ṣeé ṣe. ẹkún 3 rè máa ṣẹlẹ̀ nílé wọn. ìkíní. ẹkún ológbò. báwo nìyẹn ṣe rí. inú ilé wọn rẹ kọ̀ọ̀rọ̀ máa ń ké. ẹkún ajá ṣọpọ̀ gélété o. báwo nìyẹn ṣe ké. gbàgbàgbàgbà wò ó. tí gbogbo èèyàn mọ̀. káyájá bá dẹ̀ ti ń ké wá wò ó. nífàkọ̀ ajá gègé máa gbóhùn rẹ̀. bẹ́ẹ̀ni. wọ́n bá ṣe é ṣe ajá kòròdú agbóhùn ẹkún àjọsùn kò níyà ńlé wa o. àmín. ẹkún àdásùn kò níyà ńlé wa o. àmín àṣẹ ìmọ̀. ẹkún ìkòkò. àsunsínú. ẹkún àsunsínú. gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ìgbóhùn 16 ẹkún àdásùn o. àmín àṣẹ àmín. òjò yìí rọ̀ ní sánmọ̀ òjò yìí rọ̀ lójú ẹni rọ̀ nílé wa o. àmín o. ṣùgbọ́n ẹni kò bá títàpá sí Yorùbá òmìnira Yorùbá olóòtú rẹ́rẹ́ àrùn o. lálà kùtùkù máa wu o mò ń sọ o. 10 láti dẹ́rù bá yan o. bàbá ẹ ṣeun ẹ kú ohun ẹ jẹ́ ń béèrè yìí bàbá ẹ ti dàgbà Ọlọ́run ó sì tún mú yín kẹ́ ẹ túbọ̀ dàgbà sí i. ká má dàgbà lásán ká rówó sílẹ̀ ayé o ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ràn mí lọ́wọ́ o. ó dáa bàbá Ọlọ́run má yẹ ká ṣèlérí wọn tú o. ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì bíi irú yín àwọn bàbá aládùúrà míì wọ́n á bọ́ sórí social media wọ́n á máa lọ sọ
ewé so egbò bàbá ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan àgbọ́kẹ́yìn àti ìdílé yìí kárí yín kẹ́ ẹ máa gbóhùn kapọ̀ rí àmọ́ ǹjẹ́ ẹ máa ń dá àwọn èèyàn lóhùn pé bóyá wọ́n níṣòro kan àbí míì kí wọ́n pè yín. àmọ́ rèé mo máa ń sọ wọ̀nyàn mẹ́kànfẹ́ lẹ́jọ́ mo bá ń ṣe ẹ kó sọ ṣókí mi kó má bàa jọ rírò ṣáyé mi léṣe kó bá dẹ̀dẹ̀ kó bá ní ìyá ọkọ rẹ bàbá ọkọ rẹ ń gbógun tiẹ̀ màá wádìí sí i bí kò bá mọ sọ bá ẹnìkan láàrin ìjẹta nígbà òsùnkún tó ń gbé dé pẹ̀lú okùn tó ó dẹ̀ pọ̀n bẹ́ẹ̀ ọ̀lẹ̀ àwẹ̀rọ tí wọ́n bá máa ná òun àgbà ìyá ọkọ òun wà àrẹ mi ìyá ọkọ rẹ mi kó kọ orúkọ rẹ ìyá ọkọ rẹ lẹ ó dẹ̀ kọ ọ lẹ̀ mo gbàdúrà sí oore ọ̀fẹ́ yọ Ọlọ́run fún mi mo fi wádìí mo ní ṣé ìwà tí ìwà yóò ń wù sí ìyá ọkọ èso dáaṣá ìwà tí ó ń wù sábúrò ọkọ èso dáa wọn á wíkọ rẹ kọ ọ̀rẹ́ mú wa mi kó sí mi akẹ́tì ń pè ní kó fún mi láàyè mo ní iṣẹ́ yìí mo lè ṣe ṣẹ́ mẹ́ta lájọ ń ṣe síìlì ni àwa ń pè àwọn babaláwo ń pè ní ìkóbẹ́rẹ́ aláàfáà ń pè ní tírà fẹ̀rẹ̀kún fẹ̀rù lájọ ń dá bára wa ní máa kọ orúkọ kan sí fún máa dẹ̀ fi di síìlì lójú ẹ̀ kó lọ́ọ́ fi kọ́ sí níbi tí ìyá ọkọ ẹ̀ máa gbà kọjá gbọ́n pè mí láàárọ̀ ọ̀rẹ́ pè mí ọlọ́run rẹ̀ ń ti ń sọ kótókótó wà o. òun jẹ́jẹ́wọ́ òun ó ṣe wọn. ó ti dandan òun gan ní í ṣe ìyá ọkọ. òun rè ń dá ìyá ọkọ láàmú. àwọn èèyàn ọ̀pọ̀ lọ́dọ̀ mi wọ́n bá wá rè máa sọ mo dẹ̀ máa sojú àbẹ̀líkò. wọn ò fẹ́ lóòótọ́ nìyẹn. wọn ò fẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ ni ìlú yàn lè jìbìtì. ọdún mẹ́wàá rè mo gbénú ya mélòó jìbìtì lẹ̀ mo dẹ̀ ń jẹun. bóyá mo ń yàgbẹ́ bóyá mi yàgbẹ́ mi lè sọ. bá wa o èèyàn má kẹjọ wá bá mi kó wá máa fi rọ́bò tọ́ máa táṣìírí rẹ̀. bó bá ṣe ń lọ sàn án ni kó wí wọ́n fẹ́ lọ ìlú òyìnbó mò ń ní ìjákulẹ̀ mò ń lálàkàlà. mo sọ ní lọ́dún yìí wọ́n ti fún mi ní mọ́tò bọ̀gìnì kan ṣé mo kọ́ nígbà mọ́tò irú mọ́tò yìí mo ń wá wà irú mọ́tò yìí mo ń wá ràn fún mi kó tó dérè mo ti pọ́n fún mi lẹ́bùn ẹ̀jẹ̀ rẹ̀ wá. ló bo mọ́tò. gbogbo àga mi alàgbà wọn ní rí kì í ṣe ohun rè ní mọ́tò wọn pé kóun wá gbé mi wá ẹ bá ń sọ mẹ́fẹ̀ẹ́ mọ́ ẹni kó pè mí ó dẹ̀ pè mí mo gbàdúrà ohun dáadáa mo níṣẹ́ ò ń ṣe kò mọ́ o kó lọ́ọ́ jáwọ́ nù panilẹ́kùn dálé onílé bò tiẹ̀ lẹ́yìn o mo tiẹ̀ mọ́tò yóò gbé wa mẹ́fẹ̀ẹ́ o. wá ẹlẹ́rù gbẹ́rù ẹ̀. wọ́n tẹ̀ ti gbé lọ lójú ẹsẹ̀ làwọn ọmọ bá ń pè mí àwọn ará àdúgbò pé kí n lóde wọn ní Ọlọ́run ké kí n má gbà á òótọ́ rẹ mo nídìí mọ́tò. ẹ wá ní mọ́tò tán kí n dèrò ẹ̀wọ̀n. kì í dèrò ẹ̀wọ̀n. alúwẹ̀ lọ fún arúgbó. àbí káwọn àwọn tó lẹ̀jẹ̀ máa lé mi kiri. wọ́n bá tẹ̀lé èèyàn lójú àlàáda wájú ojú ayé mo fẹ́ sáré dé. olúwa ẹ di wèrè ni. wọ́n máa yẹ ká sáré pápá nínú yàrá. àbí kán máa ń fọmọ olúwa ẹ̀rọ pò. nígbà ó bá yá àkókò ìbẹ́ ẹnìkan rè fún mi lélẹ̀ mẹ́yìn ẹni fún mi pẹ̀lú ẹ̀ tí ń ṣe lónìí. mẹ́tọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó bá tágùlọ̀ Ọlọ́run máa fún mi mọ́ ń bẹ kó tó December kó fún mi. ó máa gbé àwọn tó bó bá dẹ̀ gbé wá fún mi ọlọ́mọ ní kí n má gbà má mí nígbà. wọ́n máa bọ̀ sí mò ń bẹ Ọlọ́run ìfẹ́ wúlọ̀ wàásù kí n kọ́ àwọn akọrin kí n kọ́ àwọn ọmọ ogun. mo fẹ́rẹ̀ ẹ̀. tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí gbogbo ẹ̀yìn. àwọn òṣèré. ọmọ àwọn òṣèré ẹ ṣọ́ra lọ́dún ìkẹrin mẹ́ta má kú dànù ní o. méjì ṣe ẹ̀fẹ́ lọ wá owó àpàpàǹdodo wa o. àwọn náà fẹ́ gàn yẹn gbẹ̀yìn. ọ̀rẹ́ ẹ má sa ẹ má gbogbo èèyàn bá kọrí ọ̀la mọ́ olóòtú ó máa la. bẹ́ẹ̀ni. ẹnu Ọlọ́run jẹ́ kàn kọrí ìṣẹ́ mọ́ wa.
orí ọ̀làrẹ gbogbo àgbéwáyé Hmm. èyí tẹ̀ ṣe bí ẹ̀fọ́ tí ń hù lórí dẹ́kìnì Hmm. abẹ́rẹ́ ẹ̀fọ́ lórí dẹ́kìnì bẹ́ẹ̀ ni à ń rí. ṣán fún ẹ̀rẹ́ ṣọ̀pọ̀n gédété o ẹjọ́ kò jẹ́jẹ́ ẹ̀yìn eléré Hmm. ẹgbẹ́ mi ti lo èmi náà gbọ́dọ̀ ni pé mo gbọ́dọ̀ lọ ẹ má fọlá ọlọ́lá tọrọ Hmm. ọlọ́run bàbá lọ́lá sórí mọ́bi tí bàbá lọ́lá wà ní bẹ́ẹ̀ ni. ọlọ́run orí mọ́ládé orí ẹni tí kú ó ti lọ bẹ́ẹ̀ ni wọ́n ti lògbà tí wọ́n. àwọn ti rí ìgbàro nígbà ń lọ ẹnìkan kò lólé ayé gbó bẹ́ẹ̀ ni. káyé fínú àlùjọ náà dẹ́rù báyàn Hmm. èmi tí mo ti ń bàbá. pọ́ mọ́ ogójì ọdún bí ọmọ ọdún mẹ́wàá mo dẹ̀ pé mẹ́tì èrí bàbá mi kó wáyé kó wá sọ mi pé báyìí lọ́run ṣe rí. Hmm. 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 bàbá ní ṣókí ká máa fi léyìí káàdì ẹ̀ ìjọba ìlú òyìnbó ẹnìkan nínú wọn sọ̀rọ̀ nípa pípa tí wọ́n pa àwọn kìrìsìtẹ́nì ní ilẹ̀ olóòtú Bàbá. máwùlẹ̀ dára rẹ̀ láàmú ok àrí kéènì pa ébẹ́lì Hmm. ébẹ́lì kò ní sinmi ẹ̀jẹ̀ rẹ̀ iṣẹ́ bíbélì mi sọ pé ẹ̀jẹ̀ rẹ̀ ń ké ńlẹ̀ Hmm. ẹ̀jẹ̀ wọn yàn pa lọ́wọ́ ṣé kò ní ké náà yóò ké yàn pa lẹ́gbàdo ṣé kò ní ké áké. èmi tí rókù yàn pa ìdẹ̀là fúnra rẹ̀ lọ fẹjọ́ wọn sùn ní àgọ́ ọlọ́pàá Hmm. lábúlé wa wow. fúnra èrò la fẹjọ́ ara rẹ̀ ẹjọ́ ẹsẹ̀ ara èrò la fi sùn Hmm. wọn máa débi wọn pààyàn sí wọn ọ̀rẹ́ ni wọn fẹjọ́ sùn àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wọn ti ń ké ńlẹ̀ Ọlọ́run ti gbọ́ gbé wọn Hmm. àti mùsùlùmí yàn pa àti babaláwo yàn pa àti kìrìsìtẹ́nì yàn pa Ọlọ́run máa rẹ́jọ́ dà àmìkẹ́ ń wí ìjọba lóyìnbó rẹ̀ ń wí ti ìjọba wọn Bàtálá ìjọba Ṣàngó ìjọba Ọbalúwayé tí ó gbàjọba pátápátá. tó máa gbàjọba gbogbo ẹ̀yin ń fẹ̀jẹ̀ ṣe tutù òòrè ó ní Mósè àtàárọ̀ ni wọ́n ké pè mí mo sì dá lóhùn bó tilẹ̀ ṣe pé máa sẹ̀sán ṣẹ́ wọn Hmm. ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ jayé kírun tán òun pè Jésù ó dẹ̀ ṣe ó wà succeed àbíkẹ́ tí ń pè ó gbà láwà ṣé nílẹ̀ jẹ kò ní padà wá béèrè ẹ̀jẹ̀ rẹ̀ à ń bọ̀ wá bébì àtẹ̀yìn ń pààyàn fi ṣòṣèlú. ọ̀dà ẹ ṣé o ọmọ Yorùbá ọ̀rọ̀ bàbá ká fi eléyìí kó o nílẹ̀ orí òkè tí ẹ máa ń lọ ní inú oṣù ẹ̀ẹ̀kan lọ́dún oṣù kejìlá oṣù kejìlá ìgbà wo ló máa wáyé. ọjọ́ kìíní ọjọ́ èmi rè ní ọjọ́ kejì o tọ́ láti aago 6 àárọ̀ láago 6 alẹ́ alẹ́ tọ́ Ọlọ́run má sọkún mọ́ rè ní Hmm. ìgbà rẹ̀ máa gbọ́ oúnjẹ kan àwọn èèyàn lè wá sórí òkè Hmm. kán má jẹun bẹ́ẹ̀ni tí ẹrù inú là fi ń gbé tilẹ̀ bẹ́ẹ̀ni ẹni kò jẹun láti bí ọ̀sẹ̀ kan mo tẹ̀tún rí kan lórí kíní inú náà ti máa ń ṣeré ẹ̀ ọdún 4 òun kò ti jẹun rèé Hmm. ó dẹ̀ sì ń pàtẹ́wọ́ Ọlọ́run kí a máa jẹun ọdún 4 kí ni wàá ń jẹ tó fi wà láyé. wọn á sọ wọn oúnjẹ wọn kò jẹun tọ́ ọ̀nì tó èmi àti wà lábẹ́ Sunday kẹ́yìn ní oṣù yìí Hmm. alẹ́ ẹjọ́ rẹ̀ mi ti máa wà lórí òkè tọ́ ó dijọ́ kẹta yìí máa sọ̀kalẹ̀ Hmm. ìdájọ́ wa gbàdúrà ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta kó a mọ̀ pọ̀ Ọlọ́run wà níbì kan kábíyèsí. orí òkè ìṣàbọ̀ wa kò bá ṣáà ti dé orí òkè ẹ ní ibikíbi wọn bá dé lábẹ́òkúta ló ń lọ sí kóòtù ìṣàbọ̀ lẹ́yìn kóòtù ẹ̀ lórí òkè wa kó bá ti ń gorí òkè má béèrè bébí bàbá má sọkún mọ́ iṣẹ́ Ọlọ́run fún mi láàyè níbẹ̀ mi máa dáyàn ló kóòtù wà níbẹ̀ immigration officer wa ọ́fíìsì wà níbẹ̀ òkè náà kàn ti general hospital tí wọ́n máa wá wábẹ̀ kò ní rí Hmm. wàá wọgán àárẹ̀rọ ẹ̀rọ abá ẹ̀ kábíyèsí. bó fẹ́ rí wòlíì ń bẹ̀ mọ̀ kó bá débẹ̀ náà
ní Jerusalem gbẹ̀ à ń lọ wọ́n ṣe ká tọ́jú owó wa dáadáa o ní Kídé nítorí àwọn ọmọ ìmọ̀ gbàdẹ̀ débẹ̀ náà wọ́n pìtú ilẹ̀ mímọ́ wa. ibi tí ọlọ́run wà ọmọ èṣù náà wà ń bẹ̀. ọmọ èṣù máa wà ń bẹ̀. ọ̀dà. gba ọlọ́run pé ká má bí sí ká má rẹ̀ sí. bẹ́ẹ̀ni. èṣù wà ń bẹ̀ èṣù wà ń bẹ̀. ó ti kó ogun ẹ̀ pọ̀. èèlà kọlọ́mbà là sọ́tọ̀ọ̀tọ̀ ọlọ́ngàn fẹ́ wàhálà fúnra rẹ̀. tó ọ̀rọ̀ lẹ́gbẹ́ yìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé látẹnu bàbá wa láti bí ó ti ń lọ bí 40 ìṣẹ́jú tí bàbá ti ń yànnàná gbogbo ẹ̀. dáńdá bí èjì ká ń rọ̀bù òjò. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta December oṣù December ẹ pàdé bàbá lórí òkè ní ìlú Abẹ́òkúta òkè Ìṣàbọ̀ ó wà lẹ́yìn High Court ní Ìṣàbọ̀ ẹ bá ti débẹ̀ sọ pé ọ̀dọ̀ bàbá Máṣokúnmọ́lẹ̀ lọ tààràtà ni wọ́n ti rí òbítíbitì èrò. wọ́n ṣáájú ìgbà náà ẹ ní láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ti gbọ́ bàbá máa ń dá àyàn lóhùn wọ́n máa ń gbàdúrà fún yàn wọ́n máa bá àyàn fi ẹ̀mí ṣọ́nà ohun tó bá ti ní kó o ṣe òun ni kó o ṣe bàbá ọ̀kan fẹ́ràn kéèyàn fíláàṣì wọn àbí kó rojọ́ nífẹ̀ẹ́jọ́ ọba lílò ṣe fẹ́ òun ni òwe ní ṣókí. aago mẹ́jọ alẹ́ máa pa fóònù mi o. ọkọ̀ wá fún gbogbo yòókù lẹ̀ ó tún daago 5 àárọ̀ o. wọ́n daago 8 alẹ́ ni wọ́n pa fóònù ó tún daago 5. Nàìjíríà wọ́n bá gbàdúrà fún gbogbo ènìyàn. Nàìjíríà mú sí wa o aago Nàìjíríà mú sọ o. wọ́n ní láago Nàìjíríà aago 8 alẹ́ ti Nàìjíríà sí 5 àárọ̀ ti Nàìjíríà títí ìgbà míì tẹ́tùn láǹfààní àti máa bá wọn pàdé lórí ìkànnì wa tó oṣù yìí yóò san gbogbo wa o. a máa lànà ẹ̀. àmín ó dàbọ̀.